àwa ọmọ káàárọ̀ ò jíire bí ẹ mà tún káàbọ̀ sí àtúpalẹ̀ tí a pe àkórí rẹ̀ ní ìlàkíkọ. Ọ̀pọ̀ ọ̀dọ́ ìwòyí ni ìlàkíkọ jẹ́ kàyéfì fún tàbí ohun àìrímọ́ni ní ojú wọn. Ní ayé àwọn bàbá ńlá wa, ìlàkíkọ jẹ́ nǹkan àmúyangan bíbùkún ẹwà. Èéṣe tí ọ̀dọ́ ìwòyí fi kórira tàbí kẹ́gàn ìlàkíkọ. Gbogbo wa la fẹ́ mọ́ lóló bí ọmọ òyìnbó àbí bí ayànnú ṣáláńgá. Ẹja farabalẹ̀ ká lè gbádùn ara wa dáadáa. A ó fẹ́run ba díẹ̀ ìdí tí a fi ń kọ ìlà nílẹ̀ Yorùbá àti oríṣiríṣi ìlà tí a ní. Bí a bá wojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, a ó rí oríṣiríṣi ìlà lójú wọn. Ọ̀gọ̀rọ̀ ènìyàn ni ò mọ ìdí tí a fi ń kọ ìlà. Nínú ìdí tí a fi kọ ìlà nílẹ̀ Yorùbá, ẹjẹ́ ń pin sí bí ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà láíláí, ogun àti ọ̀tẹ̀ pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú rògbòdìyàn yìí, ọmọ sọnù láìròtẹ́lẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn alágbára ń kó àwọn ọmọ aláìlágbára ni wọ́n ń kó wọn ta bí ẹrú. Bí wọ́n ti ń kó ọmọ, bẹ́ẹ̀ sì ni wọ́n ń kó aya wọn pàápàá. Ọ̀pọ̀ ọ̀dọ́ ń sọnù tá sì ń fi wọ́n ṣe àwáìrí. Bí a ti ń kó wọn, là ń tà wọ́n lẹ́rú fún àwọn orílẹ̀-èdè mìíràn. Bí àwọn tí a ń tà lẹ́rú wọ̀nyí, yálà tàbí ìdílé kan náà tàbí ìlú kan náà bá pàdé, wọn kò ní mọ ara wọn rárá. Ṣùgbọ́n àwọn àgbàlagbà wá ronú wípé kí ni nǹkan tí a lè rí gẹ́gẹ́ bí àmì èyí tí yóò máa fi mọ ara wọn tí wọ́n bá ríra wọn, tí wọ́n ó sì lè sọ lọ́gán ìlú tí ẹni náà ti wá pẹ̀lú. Ọgbọ́n ìlàkíkọ yìí kìí ṣe ti gbogbo orílẹ̀-èdè bí kò ṣe ohun tí àwọn ènìyàn orílẹ̀-èdè yìí jogún láti ìwọ̀ oòrùn, níbi tí àṣà náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àlàyé kejì fún ìlàkíkọ ni pé bóyá àwọn ènìyàn ìwọ̀ oòrùn níbi tí àṣà yìí ti bẹ̀rẹ̀ rò pé yóò bùkún ẹwà ara wọn nípa ṣíṣe bẹ́ẹ̀. Bí a bá wojú ẹlòmíràn nínú ọkùnrin tàbí àwọn obìnrin tí a kọ ìlà fún, a ó rí pé ìlà náà ó dára púpọ̀ lójú ọ̀pọ̀lọpọ̀ wọn. Dájúdájú, àṣà láti bù sí ẹwà ni irú àwọn bẹ́ẹ̀ ka ìlà kíkọ sí. Ṣèbí Yorùbá bọ̀ wọ́n ní, bí a kò bá torí iṣu jẹpo, a ó torí epo jẹ iṣu. Àwa ọmọ káàárọ̀ ò jíire. Bí a bá wo ìlà yìí fínífíní, a ó rí pé ó yàtọ̀ sí ara wọn láti agbègbè sí agbègbè tàbí ìlú sí ìlú. Níbòmíràn, àwọn ọ̀yọ́ ní kọ oríṣiríṣi abàjà pélé àti túré. Wọ́n tún ń kọ abàjà mẹ́ta mẹ́ta tàbí gọ̀m̀bó, kẹ́kẹ́ àti gọ̀m̀bó papọ̀. Àwọn èkìtì abù ìlà mẹ́ta mẹ́ta tí ó gbòòrò tàbí ẹyọ kan ṣoṣo tí ó gbòòrò tàbí mẹ́ta òró lórí mẹ́ta ìbú tí ó gbòòrò. Àwọn ẹ̀gbá ní kọ ìlà mẹ́ta mẹ́ta tí kò gùn tí kò sì gbòòrò. Bẹ́ẹ̀ sì ni àwọn ìjẹ̀bú a máa kọ mẹ́ta mẹ́ta tàbí mẹ́ta lókè mẹ́ta nísàlẹ̀ rẹ̀. Àwọn owú máa ń bu abàjà, wọ́n sì ń bu kẹ́kẹ́ pẹ̀lú. Púpọ̀ nínú àwọn ifẹ̀ kìí kọlà, ṣùgbọ́n
awon miran nko meta meta nigba miran awon ijesha nko mefa ondo ma nko meta meta be ni awon iyagba nko meta meta ti o fere papo leba enu won ogunlogo ile lati pa asa yi re sugbon opolopo idile wa ti ko fi asa yi sile rara lara awon apere iru awon ila ti awon yoruba ma nko lati fi da wa loju pe awon ila won yi yato si ara won lati ilu ati ile si ara won akoko ni ma pe ni abaja abaja je ila meta ti a fa nibu lori ara won tabi mefa ti a to ni meta meta nibu bakan na abaja merin iyato to wa laarin abaja merin ati abaja on ni pe abu ila abaja ni meta meta sugbon abu eleyi ni merin merin eja tu wo abaja alagbele iru abaja eleyi ni a ma n bu si oju eniyan ti a si tun gbe meta oro miran le lori pele pele je ila meta ti a fa sereke ti o duro loro o ma ye awon to bu ila be a si ma pe awon eniyan be ni pele yeju fun ewa tin fun won keke tabi gombo keke tabi gombo ni ila ti o gun ti a fa lati ori wa ti o si te woroko logangan aarin oju ati eti si isale eke gbogbo ila ti a fenu ba wonyi lo wopo laarin awon omo oyo ibadan ogbomoso ede iwo ati osogbo awon ila miran tun wa ti o fi die die yato si awon ti a ti so saju opolopo won lo dabi abaja keke pele sugbon won ko gboro bi abaja keke ati pele awon oyo mo lero pe n gbadun mi apere awon ila yi ni abaja olowu eyi ni ila meta oro ati meta ibu ni isale won keke olowu eyi yato si abaja olowu o siso ni keke olowu bibu ni keke oyo pele ife ila meta oro ati bebe lo ti a o le fenuba loni etuma bawa kalo odigba o.